ẹnìkan kó ṣọ́ra ẹnìkan kó ṣọ́ra àfẹ́ ọmọ kékeré ní nǹkan tí wọ́n gbé aláwọ̀ gẹ́gẹ́ ló ṣe lófin fún rẹ̀ nǹkan tí ànábì ṣe ẹ̀dẹ̀ ń fẹ́nu àgàn ẹ̀dẹ̀ ń fi kàn hadithun muttafaqun alayhi hadith tó yẹ pé imam Bukhari gbà wá imam Muslim gbà wá imam Abu Dawud gbà wá àtà imam Nasa'i gan gbà wá hadithun sahih hadith tó lálàáfíà tí ò sí gẹ́gẹ́ tó mú èèmọ̀ tó tún wá wà ń bẹ̀rẹ̀ o màá ṣàlàyé hadith yẹn o èyí tí màá wá sọ parí ẹ̀ wallahi yóò sọ kẹ́ everybody mo ń sọ fún yín pé àwọn ẹni ò gba Quran gbọ́ ẹ̀yin ṣe iyèméjì sí ò gba Quran gbọ́ sẹ́ẹ̀ ogun tó ń fa yóò wà ní Quran fa zawaju sagira ká fi ọmọ kékeré ìka tó tọ́nú ẹ̀sìn wa nínà tóbi ẹ̀ bá ti fara mọ́ kí ni problem màá ṣe àlàyé Aisha gangan fúnra rẹ̀ tánàbí ìfẹ́ òun gẹ́gẹ́ ni sahibatu shad òun gẹ́gẹ́ ló gba ọ̀rọ̀ yìí wá fúnra rẹ̀ ẹni tó ní ọ̀rọ̀ náà ló sọ̀rọ̀ fúnra rẹ̀ ó wà ní Bukhari wà ní Muslim o ó wà ní Nasa'i wà ní Abi Dawud ó wà ní bomi o Aisha gangan lámẹ́lẹ̀ fún ara rẹ̀ ó ní tazawwajani nabiyyu sallallahu alayhi wa alihi wa sallam ó ní ànábì ìfẹ́ mi ta ní sọ̀rọ̀ ìjàmá Aisha ó ní tazawwajani nabiyyu sallallahu alayhi wa alihi wa sallam ó ní ànábì ìfẹ́ mi wa ana bintu 6 sinin nígbà tí mo wà lọ́mọ ọdún 6 Aisha gangan fún rẹ̀ kìí ṣe pé sáàbí kan ló gbà wá kìí ṣe pé ẹnìkan ló sọ̀tàn yẹn kìí ṣe pé ẹnìkan ló sọ anything ta ló ń sọ̀rọ̀ fúnra ẹ̀ Aisha òun gangan ni sahibatul haditha òun gangan lẹ́ni tó ní ọ̀rọ̀ òun ni sahibatul amr òun ni sahibatul shad Aisha gangan ló lọ́rọ̀ fúnra ẹ̀ ó ní tazawwajani nabiyyu sallallahu alaihi wasallam wa ana bintu sinin wa ana bintu 6 sinin ó ní ànábì ìfẹ́ ìmí Aisha ó wà lọ́mọ ọdún mélòó ọmọ ọdún 6 ó ní wa bana bí wa ana bintu 9 sinin ànábì padà wá wọlé tì mí gẹ́gẹ́ bí ọkùnrin tí máa ń wọlé tì obìnrin wa ana bintu 9 sinin nígbà tí mo pọ̀ ọmọ ọdún 9 ọdún mélòó ló wà ní dábàá láàrin méjèèjì ọdún 3 ó ṣe akidu rẹ̀ tá à ń pè ní oyigi ó lọ kọ̀tọ́ bá bàbá rẹ̀ ó bá bàbá rẹ̀ sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ Aisha lọ́mọ ọdún mélòó ọmọ ọdún 6 ó ní wà bá nàbí wà á nà bintu 9 sinin ànábì dẹ́ padà wọlé tì mí gẹ́gẹ́ bí lọ́kọláya lọ́mọ ọdún mélòó ọmọ ọdún 9 hadithu yìí kò sí nǹkan tó mú rárá kò sí anything tó mú kò lè síbi tẹ́ fẹ́ yí sí èyí lásán báyìí ẹ̀dí kèfèrí ni kò sí ọgbọ́n tẹ́lẹ̀ dá ẹ wá ń fi ìròrí àwọn ti sẹ́yìn ó fẹ́ mọ́ kékeré ẹ̀ ń fi ń wo òfin tí Allah subhanahu wa ta'ala ṣé ẹ̀yin antum a'lamu amillah ṣé Allah ni ó ṣòfin ní àbẹ́yìn ṣé Allah tó dá Aisha tó dé mi tó dáwọ ló ní òfin ní àbáwà kí ló kàn yín bẹ́ẹ̀ ànábì fọmọ yìí kéré ànábì náà ànábì yín tẹ̀ ń tẹ̀lé ó fi ọmọ yìí kéré la ilaha illallah Muhammadur rasulullah ẹ̀dẹ̀ ń fi ẹ̀sùn àbùkù àléébù ẹ fi ń kan hadith ànábì ẹ fi ń kan ànábì ẹ fi ń kan Aisha ẹ ń fi kan Allah gẹ́gẹ́ tó ṣòfin yẹn ẹ̀yin mùsùlùmí tẹ́ wà lórí TikTok tẹ́ ń ṣeré déédéé yẹn wàláhì àánú ìṣe mi èmi ò kí ń tàn yẹn omi ìmọ̀ yẹn tàn ó mo ṣe wáyé mò ń lọ jẹ́jẹ́ tèmi ni àánú yìí ṣe mí láwọn tẹ́ lọ tòtì lórí àwọn Jamiu Adékúnwà àwọn Solomon àwọn ms abikilẹ̀ ń pè bọ̀ bàbá kan báyìí tẹ́ tòtì yẹn tẹ́ ń ṣe déédéé wàláhì àánú yìí ṣe mí èyí tó bá jẹ́ èmi ò sọ àwọn tó di kèfèrí tẹ́lẹ̀ ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí yẹn àánú yìí ṣe mí gan o èèwọ̀ ni àgbọ́dọ̀ takò àyà Quran èèwọ̀ ni àgbọ́dọ̀ takò hadisi tó clear ẹ̀dàkùn kí ni ṣé eléyìí nídìí ó nídìí ká mọ́ wọ́tún ẹ̀ káàkiri tazawwajani nabiyyu sallallahu alaihi wasallam wa ana bintu kíni 6 sinin àdébí ìfẹ́ mi mo wà lọ́mọdún mélòó 6 wa bana bi wa ana bintu 9 sinin ó dẹ̀ súnmọ́ mi mo wà lọ́mọdún mélòó 9 kí ni wàhálà bí eléyìí nìsín sẹ́yìn lẹ́fẹ́ sòfin fún Allah ni àbálọ́ ní ó sòfin fún yín
afala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. tó nǹkan ló mọ̀ wá ni ẹ̀dẹ́ ṣé òfin tẹ́yìn ṣe àti ìròrí yín pé àlefọ́mọ kékeré tóun láàmú ni àbí Allah subhanahu wa ta'ala tó dá gbogbo ilé